TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. HBL TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Àjànàkú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde. Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ fílẹ̀ má yí kú ẹ̀ má gbé kú ò ń bẹ̀ máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV. Èdùà Òkè ló dirí ẹwà fákùkọ o, bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀ ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +234 70 38 22 6160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà 070 38 22 6160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde. Ojúmọ́ ti mọ́, ojúmọ́ ti mọ́ mi nílẹ̀ yìí o, ojúmọ́ ti mọ́ mo ríre o. Ẹyẹ àdàbà, ẹyẹ àdàbà, ẹyẹ àdàbà tó ń fò lókè lókè, bá wá balẹ̀ mi o, ojúmọ́ ti mọ́ mo ríre o. Kẹ́yẹ àdàbà ńlá, ẹyẹ àdàbà olóore kó gbà lé mi láṣẹ Èdùmàrè. Ire gbogbo kó yá wá mi rí, ayọ̀ gbogbo kó yá wá mi kàn. Ṣé ẹ̀rí tẹ́yẹlé bá ti ń fò báyìí tọ̀tún tòsì báyìí lápá ẹyẹlé fi ń kórè wọ̀lú. Ìyẹn ni mo fi ń kí gbogbo yín pé ẹ káàárọ̀ lójúmọ́ tòní. Ṣùgbọ́n jẹ́ ká sáré sọ ilé káwọn èèyàn tó fi yẹn ṣọ̀nà àdìyẹ kọ́ máa pa wọ́n lẹ́rìn-ín. Ọmọ kan ló ń jẹ́ Láìsí. Ó kù làbúlé Abdulaziz kan. Láìsí sọ pé Láìsí kò ìṣẹ́jú nígbò ìṣe Yorùbá. Láìsí ikú ò ní Èkó, kúrò lábúlé ó lọ sí Èkó. Nígbà tó dé Èkó lẹ́yìn bí ọdún 5 Láìsí ò wálé. Ìgbà tí Láìsí máa jàjà dé bá wọnú abúlé, bá mi ẹkú lé o, àbàpé káàbọ̀ bí ò fẹ́ máa lọ ibà mi ẹ̀bà mánéjì lè bàbá gbowó. Ó jà fún bàbá owó tiẹ̀, ó jẹ fún bàbá lówó tán. Bàbá ní Láìsí a máa ju ṣe é o, báyìí sí Èkó ìdádì mi èyí sí o. Kò yí sí ìyẹn ni bàbá gbọ́. Nígbà tó máa padà dé, ó mú kọ́kọ́rọ́ kíní kan wá. Láìsí kí wà lọ́wọ́ rẹ̀ yìí? Ibà mi kọ́kọ́rọ́ mọ́tò ni o, ọ̀nà ikó dá, ọ̀nà bí mo páàkì rẹ̀ sí yàrá rí bó ṣe dé tó. Ipa ọmọ mi lẹ́kọ̀ọ́ kórè wálé, èmi ti wà lẹ́bí lẹ́yìn kókórè mọ́ ń ta ń kóra kẹ̀kẹ́ ń kóra ọ̀kadà wọ̀ lára mọ́tò lọ́wọ́. Ọ̀nà àbájẹ́ kó má fi ṣe báyìí sọ̀rọ̀ iye kò yìí sí. Ọjọ́ míì tí Láìsí sì tún máa wálé, ó ní kọ́ mọ́ òun nìṣó lọ́dọ̀ baálẹ̀, nígbò lọ́dọ̀ baálẹ̀ ó tún fún baálẹ̀ lówó. Kò pẹ́ Láìsí sì tún wálé, ó sọ fún bàbá pé òun fẹ́ ṣe ìyàwó, ó mú ìyàwó wálé. Bàbá wo ọmọ yẹn náà wípé ọmọ rẹ̀ fáìn báyìí, ó rẹ̀ wá ìyá rẹ̀ fáìn jù làbílẹ̀ yé dá tó yìí, ó ti la fẹ́yẹ̀ mẹ́ja lẹ́kọ̀ọ́. Kò tún ṣe yẹn tán, ó tún sọ fún bàbá pé òun fẹ́ sílé. Bàbá lé Èkó, bàbá gbogbo ẹ̀wọ̀n gan. Láìsí Èkó yìí sún ẹ ọ́ ìdádì mi ẹ wò ẹ̀fọ́pọ̀ yín balẹ̀ Èkó kò yìí sí èyí sí ni. Ó ṣà ń sọ gbogbo ẹ̀ kò yìí sí. Gbàtà burú ẹ̀ Rasaki tíyẹn náà wá ṣe tán tó fẹ́ máa lọ, tí bọ̀dá ẹ̀ ní ẹ kó bá ti ṣe tán secondary school má bọ̀ lẹ́kọ̀ọ́ kí wọ́n náà wá má ṣayé rẹ̀ o, ó lè màmú wá fún bàbá o. Bàbá bá pe gbogbo àwọn alábúlé pé má bá mi ṣàdúrà fọmọ yìí o. Àwọn èèyàn ṣàdúrà lọ ṣàdúrà bọ̀, bàbá bá bu ọtí sẹ́nu báyìí Rasaki o wọ́n ti lé lórí ìrìnsẹ̀. Ṣé o rí bọ̀dá rẹ̀ Láìsí ìlú Èkó bí yóò bá wálé afúnlówó apẹ́kọ̀ọ́ yìí sí
ó ra mọ́tò èyí sí wọn, ó fẹ́ ìyàwó èyí sí, ó bímọ èyí sí, ó kọ́lé èyí sí, gbogbo wọn ń ṣe báyìí èyí sí, kí wọn náà bá dé kó èyí sí ìwọ náà ìrànlá kí bá má lọ bá tẹ èwo ló kú kò ní kó bá yí sí ìwé èdè kọ́lé kó bá yí sí ìwé èdè èdè ra mọ́tò ìwọ náà kò ní yí sí ìwọ náà tó bá dé kó. Education is good. Ó dá kéèyàn kẹ́kọ̀ọ́. Education is good. Àmọ́ nínú gbogbo kò yí sí èmi máa bá wọn ní nǹkan rẹ gbé ṣe. Bẹ́ẹ̀ ṣe lọ sókè òkun ẹ̀yin tẹ̀ ń wò wá látòkè òkun ẹ̀ mọ̀ pé kò yí sí lọ́nà tá a bá pè yín náà ẹ̀yin náà máa sọ pé America is not easy, London is not easy. Yes, sir. Even if you are a driver at the airport, or probably you drive taxi in city, or you drive taxi in county, most of you says it's not easy. Kò easy. But in that phrase, it's not easy. You're making your pounds, you're making your dollars. Pray to God, never to make it easy, but keep having your counts. Kò easy lẹ́nu. Kò easy náà. Ó dà ìyá wa fi ń ṣiṣẹ́ pẹ̀lú bàbá gbàgede ó easy náà. Easy. Ọlọ́run ṣàánú wa olùkọ́ òjẹ́ sọ pé òun ò mú wọn wà èmi ní olóyè adé olúdámilọ́lá Joseph apẹ́tẹ́ èdè tó fáwọn èdè bóra jìbìnì olódò inú àkéde sí ọ̀gbìn olóhùn òye àpèdèpẹ̀yọ ìta gbangba ni mo pàtẹ èdè mi sí àárín ọkùnrin ni mo pàtẹ èdè nìkan ti jẹ làájẹdẹ pípé làápèdè àtẹdẹ àtẹdẹ dédé ẹ ló ṣe déédéé tèmi ẹ kú ojúmọ́ aláyọ̀ níbi gbogbo tí ẹ bá ti láǹfààní àti máa wò ó. Good morning. It's a beautiful Saturday morning in the city of Abeokuta, capital city of Ogun State. My name is Rabila Lawal, as you all know. Today is going to be so sweet, I tell you. Ìta tí ẹ fi bẹ̀rẹ̀ yìí lágbára. Absolutely. Èmi ìsìlẹ̀ ni yóò. Ọjọ́ wo ló máa yí sí Kò yé wa. nílùú Nàìjíríà wa? Ọjọ́ wo ló máa yí sí nílẹ̀ Áfíríkà o? Ọjọ́ wo ló máa yí sí káàkiri àgbáyé o? Great composer. Ọjọ́ wo ló máa yí sí ní Anambra lé ní o? Gubernatorial election no. E go happen for Anambra o. Bẹ́ẹ̀ni. Gubernatorial election no. Multi kan pẹ̀lú 400 naira o. For those wey dey hear me and those wey dey watch me, first time you go hear me say I speak Yorùbá o. Ọjọ́ wo ló máa yí sí? Elédùà ń bẹ̀ ọ́ o. Ọjọ́ wo ló máa yí sí fún gbogbo ọmọ Nàìjíríà o? If to say Yorùbá nation go stand, God quickly do am o. If IPOB sef wan stand alone, quickly do am. If we wan comot from Arewa diplomatic era and say dem dey tell us say we na we get the resources pass, nothing dey happen for Arewa. No ask me where I come from o, because if you ask me, dictionary, encyclopedia, I be like Google sef, e no give you the answer. Because you don't go. All I know say for now, you dey fight for Yoruba nation. Rabila Lawal. Even Morire Rabila Lawal. Chop knuckle. Morire Rabila Lawal. Nísùúrù, ó ti ń pọ̀ o. Morire, orúkọ Yorùbá. Rabila, orúkọ Amẹ́ríkà. Àìdè gidigba like Olúmọ̀rọ̀, ọmọ Ẹ̀gbá ni mí bá wà. Ìwọ ọmọ Ẹ̀gbá, ibo lábúlé yín? Kéta. Kéta ìgbọ̀nà mẹ́wàá. Ẹ lásò. Ẹ wọ ẹ káàárọ̀, ẹ káàbọ̀. Àwọn ojú òpó tẹ́lẹ̀ mọ́ bá wa dòwò pọ̀. Ẹ mọ̀ pé Bàbá Gbàgede Ìmọ̀ TV lójú òpó YouTube. Ibẹ̀ tẹ́ ẹ bá ti lọ síbẹ̀ ẹ rántí tí a lè subscribe. Ẹ̀yin náà máa bá wa pín, ẹ mọ̀ bá wa pín níbẹ̀ tó túmọ̀ sí pé Ọlọ́run bá mi ò ní jẹ́ kókùtà kó wọnú owó yín o. Tí bá ṣe ń tọwọ́ bà kó owó lẹ́mọ̀ mú jáde. Nítorí pé èyí ti rántí tẹ aago ìránnilétí ìyẹn notification bell tí ó máa sọ fún yín pé a ti dòde. Dátà tẹ́ ẹ fi ń wò àpò ìyẹ̀fun yín ò ní gbẹ. Kòlóbó òróró yín ò ní ṣòfò. Gbogbo ẹ̀ méjèèjì mọ́ra wọn all join together. Tá a bá lọ sórí òpó Facebook wa Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Ẹ lọ sí Instagram wa ẹ máa rí Gbàgede Ìmọ̀ _22. Ẹ sì lè kàn sẹ́ka ìpolówó ọjà wa 07038226160. Ibẹ̀ láti fi bẹ̀rẹ̀ báyìí tá a máa mú àwọn kókó ìròyìn bó ṣe ń jáde lọ́lọ́kan ìjèèjì tá a máa mú wá fún yín. Ó yá Rabila jẹ́ ká bẹ̀rẹ̀ sí máa ka àwọn kókó ìròyìn yẹn sáwọn èèyàn létí. Ní ìpínlẹ̀ Anambra ohun tó ń ṣẹlẹ̀ ń bẹ̀ lónìí wọ́n ń sọ nínú ìròyìn kan tó jáde ní ojú ìwé Punch láàárọ̀ yìí wípé ṣó dáa
kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí pé káàdì ìdìbò ní okùn ọ̀la ká dìbò ṣé kì í ṣọgbọ́n màkàrúurú inú ìwé Punch nìyẹn ti jáde láàárọ̀ yìí. It's coming from the Punch newspaper that yes, even if the voters are not with their voters card, is it possibly for them to be sharing the voters card a day before the election? Do not forget, today is the election in Anambra State. May God grant them a very cool and calm voting exercise in Anambra State. Yeah. Oh my God. Yeah, that's what I'm saying. Ẹ jẹ́ kí n sáré lọ sínú ìròyìn míì níbi tó ti sọ wípé àwọn agbébọn ti pa ènìyàn 3 wọ́n sì ti jó ọ̀kadà níná ní abúlé kan ní ìpínlẹ̀ Imo. In Imo State, unknown gunmen, they have killed 3 people and one motorcycle for no reason, and more to come from the newspaper as well. Nípa lójú ọ̀la pa lójú bójú yẹn ò bá fọ́ báyìí ni ó máa wò wọ́n sọ pé tí wọ́n bá sọ gbogbo ẹ̀ lọ wọ́n ní alábàáwọn wọ́n bá sọ lọ alábàáwọn nìkan ní bẹ́ẹ̀ ni ní ìpínlẹ̀ Imo yẹn bákan náà ìròyìn kan tún jáde níbi tó ti ń sọ wípé awakọ̀ kan tòun ti àbúrò bàbá rẹ̀ ọkùnrin náà ń sọ wípé àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Imo wọ́n gbowó lọ́wọ́ àwọn èlò wọ́n gba 60,000 naira wọ́n ti ẹ̀tún lò nǹkan mi ẹ̀rọ tó ń pọwó ẹ̀rọ fi ké sí kó gbowó ni wọ́n tún lò POS ni wọ́n tún fi gbowó lọ́wọ́. Nigerian police. Ọlọ́run ṣàánú wa. You guys killed someone at Meron a few days back. Bẹ́ẹ̀ni. And you're doing it again at Imo State. I'm not against you guys, but I'm against your heroin attitude. I'm not against you guys. You guys need psychological test. Ká máa gbọ́ ọ lọ àrò àbí yàrá pàṣẹ ìdá ọkọ̀ yìí ọpọlọ wọn wò. Àwọn ò sọ̀rọ̀ sí gbogbo ẹ̀yin òṣìṣẹ́ ọlọ́pàá nítorí kò sí bá a ṣe máa ṣe táàrí rí kọ̀ǹda nínú ìrẹsì. Àwọn tí wọ́n ń ṣiṣẹ́ takuntakun àwọn náà ń ṣe tiwọn. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́ àwọn tó ń ṣiṣẹ́ takuntakun nítorí pé ní ìpínlẹ̀ Zamfara ìròyìn kan jáde ńbẹ̀ tó ní àwọn ọlọ́pàá wọn ti dóòlà ẹ̀mí èèyàn 2 ọ̀tọ̀ọ̀tọ̀ tí àwọn ajínigbé tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Zamfara. Kidnapped people were on a very freedom note as they regained freedom after they were captured on the Punch newspaper this morning in Zamfara State. Gbọmọgbọmọ làárọ̀ fàdí tí ẹ jẹ́ kí n tún sì dúró sọ́dọ̀ àwọn ọlọ́pàá yẹn bákan náà níbi tí ìròyìn yẹn fi ń sọ wípé ọlọ́pàá kan ló gún ọlọ́pàá ẹgbẹ́ rẹ̀ pa lórí ọ̀rọ̀ tí yóò tó nǹkan ní ìpínlẹ̀ Bayelsa ìyẹn látún máa tún mú làárọ̀ yìí. We have a discussion topic already as a policeman stabbed to death his fellow colleague. I'm not surprised because one of them as well, as a traffic warden, did that same to a tricycle rider in Meron area of Lagos State. Ó yẹ ẹ̀jẹ̀ kí n tún sáré múrò yẹn léyìí wá tákòókò bá gbà wá àká ilé ìgbìmọ̀ aṣòfin ti àwọn aṣojú lórílẹ̀‐èdè wa Nàìjíríà wọ́n ti lọ sọ fún ààrẹ Muhammadu Buhari pé etí yín mélòó èsì ò bàbá ẹ wá gbọ́ ẹgbẹ́ tí yín wá o ẹ tẹ́tí o kẹ́ ẹ tètè yá gbọ́ ẹ lọ kéde àwọn àdàlú àwọn ọmọ jàǹdùkú yẹn ẹ kéde wọn gẹ́gẹ́ bí ọ̀daràn táwọn láàárín wákàtí 24 hours. All right, it's coming from the House of Reps that yes, President Muhammadu Buhari needs to attack these people, bringing unrest to the nation as criminals, or probably you call them terrorists in the nation. Ó yá ẹ jẹ́ ká máa nìṣó ká lọ ka ìròyìn yẹn lọ́lọ́pọ̀ òjọ̀kan ní kẹ̀kẹ́ bó ṣe ń jáde wá sí yín létí nítorí pé tíṣẹ́ ò bá pẹ́ ni ẹnìkan yìí pẹ́ṣẹ́ àwọn ti tẹ̀sẹ̀ gbọ́dọ̀ a ò gbọ́dọ̀ tó máa kígbe òtútù a ti fi gélúgé a ti gbọ́ dídùn igi a ti fọ̀ pẹ̀lúpẹ̀ a ti gbọ́ dídùn ọ̀pẹ àmọ́ kó tó di pé ẹgbọ́ àwọn ìròyìn ẹni kẹ̀kẹ́ bẹ́ẹ̀ ṣe ń retí wa ẹ jẹ́ ká nìṣó lójú ọjà ká lọ rọ̀ kó sí tàǹtà àmọ́. Ilẹ̀kẹ̀ pọ̀ gbó kí ṣọ̀gbó tó yan kele láàyò ọ̀pọ̀ igi ní bẹ ní gbóká tó fi gé ọmọ gbẹ́gbẹ̀dù ilé ìwé Calvary tí ń bẹ ní Arepo ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta mọ́gbà kákọ́ ọmọ ní ìmọ̀ ẹ̀kọ́ ìwé tó yanrantí tí ò lábùlà àní tẹ̀gọ́ ní ẹ̀ ilé ìwé Calvary ní ẹjẹ́ àgbé fún o yàrá ìkówé sí tó kún fọ́fọ́ fún ojúlówó ìwé yàrá àṣedọ́rawò tó ní àwọn irinṣẹ́ ìgbàlódé tí ìmọ̀ ìjìnlẹ̀ bíbá yàrá ìkàwé tí ń pe ọmọ wá kàmí dánwò ńlọ́bìyà ọ̀kẹ́rẹ́ àyè ìgbaniwọlé ń bẹ sí àwọn yàrá ìkàwé bíi ìwé ń derí àbà òṣòfò nursery primary girama kékeré tòun girama àgbà ìjọba lù ú lóǹtẹ̀ gbà
gbà. Calvary Group of Schools ń bẹ ní 125 Calvary Avenue Pipeline Àrèpò ìjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Owódé ìpínlẹ̀ Ògùn. Ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wọn rèé o @School Calvary tàbí ìkànnì tọrọ yín léka wọn www.calvarygroupofschools.com. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́lẹ̀ kàn sí rèé 08164335641 tàbí 07039884475. Calvary Group of Schools. Trust in God. Ẹ káàbọ̀ padà látòjú ọjà ẹ ti rí pa àti lọ roko sí àwa kì í hèèrà wà tí ò lọ́mọ nínú ohun tó bá dáa báyìí làwa máa sọ tí ẹ gbọ́dọ̀ kan lẹ́nu wa kẹ́ máa wá pé ẹja ń bá kan kò lè jẹ́jà láíláí nítorí pé ẹja òfúrútù fẹ́ tẹ̀ ní tí ò ní nǹkan nú ṣùgbọ́n tó bá ṣe pákàn ni ẹ ti mọ̀ pé akọ̀yẹ yóò dúró dáadáa ní Yorùbá fi máa ń kòwé kan tó máa ní jedejede kì í jẹ́ ẹ̀kan kóyó ṣùgbọ́n jákànjákàn tó bá jẹ́ ẹ̀kan báyìí inú kan ni ìta bá ti fún yín kí ẹ mọ̀ pé bẹ́ẹ̀ náà lórí. Ẹ jẹ́ ká máa lọ sínú àwọn ìròyìn yẹn rárá dádúró jáde ọ̀rọ̀ àwọn ọlọ́pàá ìnílájorí ní tá a fẹ́ mú sọ láàárọ̀ tòní torí bá ṣe ń ráwọn ọmọ òṣọ́ta àwọn ọmọ gànfẹ́ tí wọ́n ń dalẹ̀ rú àwọn ọlọ́pàá kan náà wà tó yẹ pé kàn dá ni wọ́n nínú ìrẹsì táwọn náà ń ba àlàáfíà orílẹ̀-èdè wa Nàìjíríà jẹ́ àwọn tá a ní kó máa ṣọ́ ẹ̀mí wa tó yẹ pé àwọn náà tó ń dúnkokò mẹ́mìí wa. Ní ìpínlẹ̀ Imo awakọ̀ kan ló ti sọ̀rọ̀ tóun tí àbúrò bàbá rẹ̀ àbí ẹ̀gbọ́n bàbá rẹ̀ ní tó ti ẹ̀jọ́pin ọ̀nkù wọn kọ síbí o tó sọ pé wọ́n fi ìka àléébù wọ́n nà án sí ẹni tí í ṣe ọlọ́pàá kan àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Imo pé ìṣe ni wọ́n fún àwọn ní ẹ̀rọ tí wọ́n na kéésì tí wọ́n fi gbowó epo yá tètè yá wá fi ọ̀rọ̀ ike rẹ̀ sí báyìí kò gbowó awakọ̀ ọ̀hún ní àdúgbò ní ìlú Ògbèrè tó kọ̀ rẹ̀ jẹ́ Ebuka Robert àti àbúrò bàbá rẹ̀ ọkùnrin Victor Aguwa àbúrò mọ̀mọ́ rẹ̀ lélẹ́yìí torí pé Ebuka ni ó wà wájú àbúrò mọ̀mọ́ Victor Aguwa ni wọ́n sọ wípé àwọn ò lè gbàgbé ọwọ́ tí àwọn òṣìṣẹ́ ọlọ́pàá tí wọ́n fi mú àwọn lẹ́nubodè ààlà ìlú ibi tí wọ́n ń pè ní agbègbè kan tí wọ́n ń pè ní Eyín Ògbùgù ní ìpínlẹ̀ Imo nígbà tó sọ wọ́n ní àwọn ọlọ́pàá yẹn tí wọ́n ṣe dé tí wọ́n ṣe mú àwọn anyway àti ẹ̀rí kan lára àwọn tá a mú ọkọ rẹ̀ ìròyìn yẹn fà á wá sọ́dọ̀ mi ló dá ọkọ̀ ọ̀kan lára àwọn ọlọ́pàá tí wọ́n náà mọ̀ dáadáa ń bẹ̀ Ifeanyi ni wọ́n pè é lọ́sọ pé ní ọjọ́ Tuesday ní ọjọ́ ìṣẹ́gun lọ́sẹ̀ yìí nínú ọkọ̀ tí àwọn wà bẹ́ẹ̀ wọ́n ṣe débẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ sí dúnkokò máwọn ó yà báyìí ní òrì nọ́ba tó wá sọ pé ẹ̀yin o ẹ ti pa àwọn kan o bẹ́ẹ̀ náà tún rèé tún wà nínú àwọn agbébọn ẹ gbọ́ ibo ni wọ́n ti rí wọn lọ́wọ́ wa nígbà tí ò sí wàhálà níbẹ̀ bẹ́ẹ̀ o làwọn ọlọ́pàá yẹn bá ní ìtaṣèrè wọ́n bẹ̀rẹ̀ sí dúnàdúrà ní àwọn ẹnu àlà ẹnu bodè èmi tó ti sọ pé nítorí wípé lọ́wọ́ nínú pípa àwọn ènìyàn àdẹ̀tún rí yín àwa náà àgbẹ̀yìn lọ sí àgọ́ ọlọ́pàá àmọ́ tẹ́ ẹ̀ bá fẹ́ lọ ó yẹ wá sọ ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta ẹgbẹ̀rún owó náírà 500,000 naira gẹ́gẹ́ bí owó kọ́bẹ́ àmọ́ ń bọ̀ wá bẹ̀rẹ̀ sí náà ẹ̀ẹ́dẹ̀mọ̀ pé ẹnìkan ìlọ búrẹ́dì ẹran lálẹ́ máa ná lórí ẹlẹ́rọ ẹgbẹ́lẹ́ 70 naira fún mi lẹ́sẹ̀kẹsẹ̀ ọ̀rọ̀ yẹn ṣàpadà wá kú sí ó yá ẹ sọ 60,000 naira lọ́ba tó mú wọn lọ ó yá ibi tẹ́ ẹ ti lórí kò nílò pẹ́ ń lọlé kẹ́ má lọ ṣòfófó kò dẹ̀ nílò pẹ́ ń dúró sí di máṣíìnì níbi tí àwọn ẹ̀rọ tí ó máa fi ká nǹkan lẹ̀ tó fi ń ká fọ́nrán tí ó máa rí wa wò ẹ gbà POS rè point of sale ẹ̀yà ẹ ti kébọ̀ kẹ̀yà pọ̀wó jáde lẹ́sẹ̀kẹsẹ̀ Aguwa tá a sọ yìí ìlú Èkó ló ń gbé o ló bá sọ wípé bí nǹkan yìí ṣe ń lọ lọ́lọ́kan òjọ̀kan àtòun àti ọmọ àǹtí òun àwọn ò ní sọ nǹkan burúkú nípa rẹ̀ àmọ́ ẹ ṣàánú mi ibi tá a gbé gbà rí ṣùgbọ́n tẹ́ ẹ bá gbàgbé Robert yìí ti ṣe àbúrò Aguwa ló yẹ pé ìṣe ló lọ gbé Aguwa o ní pápákọ̀ òfurufú ní nǹkan bíi aago 12 ọ̀sán ní ọjọ́ Tuesday gangan ẹgbẹ́ ẹ jẹ́ ká fi ìtókùlẹ̀ kẹ́ lọ ka ìkúnrẹ́rẹ́ ìròyìn yẹn nínú ìwé ìròyìn The Punch láàárọ̀ tòní ẹ̀yin náà sì lè ṣẹ̀rí ẹ̀ síbẹ̀. Still on The Punch newspaper, Imo motorist uncle accused police of 60,000 naira extortion via POS. A motorist in Owerri, Imo State, Ebuka Robert, and his uncle Victor Aguwa have recounted their ordeal at the hands of a team of policemen at a checkpoint in the Enyo-Gugu area of the state. They allege that the policemen, one of whom was identified as Ifeanyi, accosted them latest on Tuesday in a vehicular transportation, which they were extorted of 60,000 naira. The headline is, Imo motorist uncle accused police of 60,000 naira extortion via POS.
ẹgbẹ́ bá ṣe ń rí tí wọ́n ń ṣe nǹkan burúkú náà láti máa rí tí wọ́n ń ṣe nǹkan rí torí pé Yorùbá bọ̀ wọ́n sọ wípé ẹni tó ṣe nǹkan tó dùn yàn lénìí ó lè dọ̀la ó ṣe tí ó dùn mọ́ èèyàn. Iléeṣẹ́ ọlọ́pàá gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ òṣìṣẹ́ takuntakun tẹ́ ń fi ọkàn tó dáa tẹ́ fi ń sinlẹ̀ bàbá yín àmọ́ kí yín wá lò yín lọ́gọ̀ọ́ ẹnu. Ìròyìn eléyìí ló ń jáde níbi tó ti sọ wípé àwọn ọlọ́pàá wọ́n ti dóòlà ẹ̀mí èèyàn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Zamfara. Ẹ wá gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀, ẹ jókòó kẹ́ gba balance ìròyìn yìí kẹgbà séǹjì rẹ̀ sọ́wọ́ béèyàn bá wọkọ̀ ó bá fún ọlọ́kọ̀ lówó bí ò bá dúró gba séǹjì wàhálà ó ṣẹlẹ̀ nígbà bó bá fẹ́ bọ́lẹ̀. Nígbà tí ọ̀rọ̀ yìí ń jáde ẹni tí í ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ náà SP Mohammed Shehu ló sọ wípé èmi fìdí rẹ̀ múlẹ̀ ẹ̀rí máa jẹ́ mìnìṣó ń bẹ wípé a ti lọ gba àwọn méjì yìí sílẹ̀ láìsí owó àgbàsẹ́yìn kan owó kọ́bẹ́ kankan tí a gbà lọ́wọ́ àwọn ènìyàn. Àwọn méjèèjì ọ̀hún kẹrẹ́ ló ṣe pé ní agbègbè Magame ni wọ́n ti gbé wọn o ní ìjọba ìbílẹ̀ Kaura Namoda èmi ò mọ bá ṣe pè lédè Haúsá ọlọ́mọdé kó kọ́ yàn lẹ́yìn ní ọjọ́ 16 oṣù ìkẹwàá ìyẹn oṣù tó kọjá. Àwọn méjèèjì yìí o wọ́n padà wá gbà wọ́n sílẹ̀ láì ní wàhálà nínú pẹ̀lú iṣẹ́ takuntakun tí àwọn ọlọ́pàá tí wọ́n ń bẹ ní Domburum àti Gidanjaja tí wọ́n lọ ṣe ní igbó kan tí ń bẹ ní ìjọba ìbílẹ̀ Zurmi. Nígbà tí wọ́n débẹ̀ wọ́n rí wọn wọ́n bá kó wọn lẹ́sẹ̀kẹsẹ̀ ṣùgbọ́n àwọn tí wọ́n jẹ́ ajínigbé tí wọ́n gbé wọn ti sá lọ. Ẹni tí wàá ṣe ọ̀gá ọlọ́pàá yányán fún ìpínlẹ̀ Zamfara CP Ayuba Elkana ló sọ wípé òun bá àwọn tí wọ́n kó yẹn òun bá wọn kẹ́dùn nítorí pé wọ́n ti fara ṣiṣẹ́ wọ́n sì ti fara gba nǹkan ní agbègbè bẹ̀ àmọ́ ká dúpẹ́ lọ́wọ́ lọ́wọ́ bá mi nítorí pé wọ́n lọ wọ́n bọ̀ torí fún nílẹ̀ yìí wọ́n ti kọ́ ìmọ̀ bọ̀. Police rescued 2 kidnapped victims in Zamfara. The Zamfara State Police Command has rescued 2 victims kidnapped by bandits 3 weeks ago. In a statement, the spokesman for the State Police Command, SP Mohammed Shehu, said the 2 victims were rescued unconditionally. Shehu said they were abducted on October 16 at Magame district of Kaura Namoda, local government area of the state. Ẹ jẹ́ kí n sáré lọ mú ìròyìn eléyìí níbi tó ń sọ wípé àwọn agbébọn bá a ṣe tọ́lọ́pàá ń ṣe tiẹ̀ àwọn agbébọn náà wọ́n tún ń ṣe tiwọn. A sì sọ fún yín lẹ́ẹ̀kan pé a mú ìròyìn ọlọ́pàá eléyìí tó gbọ́n ọlọ́pàá ẹgbẹ́ rẹ̀ pa ṣùgbọ́n ẹ jẹ́ ká sáré mú ti àwọn agbébọn eléyìí tí wọ́n pa ènìyàn 3 ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n tún ti fi ọ̀kadà wọ́n fi jóná ní ìpínlẹ̀ Imo nìyẹn náà ti wáyé o. Ìṣe ni lọ́gbọ́lọ́gbọ́ tó bẹ́ sílẹ̀ ní agbègbè tí wọ́n ń pè ní Umuloho àti Isinweke ní ìjọba ìbílẹ̀ Obowo àti Ihita Ubuma ní ìpínlẹ̀ Imo ló ti ṣẹlẹ̀ ní àná gangan alẹ́ àná ló ṣẹlẹ̀. Ẹ ti mọ̀ pé bó ṣe ń jáde nípọ̀ báyìí làwa mú wá ajá àbálẹ̀ ni àfi bí ẹmu kọ́lọ́kọ́ nígbà tí àwọn ènìyàn tó bẹ̀rẹ̀ sí sáré sókè sódò ságbà súlà pé àwọn agbébọn dé kójú má ríbi gbogbo ara báyìí ń lo ògùn ẹ̀ o ṣùgbọ́n àwọn èèyàn tí wọn ò dín ní 3 ni wọ́n jọ lọ nípè lẹ́sẹ̀kẹsẹ̀. Àwọn tí wọ́n jẹ́ agbébọn wọ̀nyí náà nígbà tí wọ́n ń ṣiṣẹ́ yẹn wọ́n sun ọkọ̀ ayọ́kẹ́lẹ́ 3 ọ̀tọ̀ọ̀tọ̀ wọ́n dẹ̀ sun ohun tí ò kéré sí ọ̀kadà bíi 10 bẹ́ẹ̀ náà làwọn èèyàn tí wọ́n farapa yánnayànna níbẹ̀ nígbà tí nǹkan yẹn ṣẹlẹ̀ ní abúlé tí mo pè ní Umuloho. Àwọn agbébọn yẹn tí àwọn ènìyàn tí wọn ò tí ì dá wọn mọ̀ báyìí àti ìmọ̀ ibi tí wọ́n ti wá wọ́n pa èèyàn 3 pàápàá jùlọ ní ìkóríta kan tí wọ́n ń pè ní Nwoke Isiama ibẹ̀ gan ni wọ́n ti pa àwọn ènìyàn. Àwọn tí wọ́n wà níbẹ̀ wọ́n lé àwọn tí wọ́n pa yẹn 2 nínú wọn ó jẹ́ ọkùnrin ọ̀kan nínú wọn ó jẹ́ obìnrin. Inú ọ̀bàrà ìjẹ̀ ni wọ́n wà mírìn lọ́jọ́ ibi ń pọ̀nà kọ́nà ọba mi kó ṣàánú wa ká má kó sọ́wọ́ lọ́wọ́ lásìkò tí ò yẹ. But for the news, we need to go on a commercial break. But before that, there was a panic in Umulogo and Isinweke communities in Obowo and Iete, Uboma local government area of Imo State. On Friday night, after fleeing, gunmen ran beset, killing no fewer than 3 persons. The rampaging gunmen who operated in about 3 vehicles also burned no fewer than 10 people and 10 motorcycles and injured undisclosed number of persons that were killed with the unknown gunmen. The rider is gunmen killed 3, burned bikes in Imo communities. Let's quickly go on a commercial break. We'll be right back.
ilẹ̀kẹ̀ pọ̀ ń gbó kí ṣọ̀gbó tó yan kele láàyò ọ̀pọ̀ igi ní bẹ nígbó ká tó fi gé ọmọ gbẹ́gbẹ̀dù ilé ìwé Calvary tí ń bẹ ní arepo ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta mo gbà kákọ́ ọmọ ní ìmọ̀ ẹ̀kọ́ ìwé tó yanrantí tí ò lábùlà àní tẹ̀gàn ní ẹ̀ ilé ìwé Calvary ni ẹjẹ́ àgbé fún o yàrá ìkówèésí tó kún fọ́fọ́ fún ojúlówó ìwé yàrá àṣedọ́rawò tó ní àwọn irinṣẹ́ ìgbàlódé tí ìmọ̀ ìjìnlẹ̀ bíbá yàrá ìkàwé tí ń pe ọmọ wá kà mí dánwò ń lóbi ìyá ọ̀kẹ́rẹ́ àyè ìgbaniwọlé ń bẹ sí àwọn yàrá ìkàwé bíi ìwé ń derí àbá òṣòfò nursery primary girama kékeré tòun girama àgbà ìjọba lù ló ń tẹ̀ gbà Calvary Group of Schools ń bẹ ní 125 Calvary Avenue Pipeline Àrèpò ìjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Owódé ìpínlẹ̀ Ògùn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wọn rèé o @school Calvary tàbí ìkànnì tọrọ yín léka wọn www.calvarygroupofschools.com ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́lẹ̀ kàn sí rèé 08164335641 tàbí 07039884475 Calvary Group of Schools, trusting God. láti ẹnu ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Bayelsa Asinim Butwat nígbà tí bàbá wa tó sọ̀rọ̀ ó ní ẹni tí wọ́n gún pa orúkọ rẹ̀ ní Sergeant Sapele Eyerindideke ìyẹn náà ní ìdè lóòótọ́ orúkọ tó wà ẹ̀ṣánú bí ọba máa sọmọ lórúkọ kó máa wo orúkọ tí ó sọmọ Eyerindideke orúkọ ni orílẹ̀-èdè bó tó fi wá dípò náà gbé ọwọ́ rẹ̀ falágbàfọ̀ tí wọ́n fi tọ̀bẹ gún tó fi kú pápátá Ọlọ́run á ṣàánú wa ó ní ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ ní ọjọ́bọ̀ ọ̀sẹ̀ yìí ìyẹn lọ́jọ́ Thursday ní agbègbè kan tí wọ́n ń pè ní Edepie ní Yenagua ìyẹn ti ṣe olúùlú ìpínlẹ̀ Bayelsa bọ́tọ̀ àwa sọ wípé òṣìṣẹ́ ọlọ́pàá yẹn ò ṣe ló gbìyànjú láti fẹ́ sá lọ kúrò ní ìpínlẹ̀ Bayelsa kó tètè sá lọ sí ìpínlẹ̀ bòmí lẹ́yìn tí ó ti gún ìkejì rẹ̀ pa ìyẹn olùkú rẹ̀ ṣùgbọ́n síbẹ̀ tẹ́ ẹ̀ bá gbàgbé wọ́n ní kò sí lẹ́nu iṣẹ́ àmọ́ ọ̀rọ̀ bẹ́lẹ́ ń jábàyè ọ̀rọ̀ tí òjò rí èèkan lọ ló padà wá da wàhálà alẹ̀ ní Yorùbá fi bọ̀ tó fi kòwé kan tó sọ pé ẹja tí ń da burú kò ju bẹ́lẹ́ ń jábàyè lọ kò ju kínkín lọ ṣùgbọ́n gbogbo ní odò ni ó mọ̀ pé ẹja ń bẹ lálẹ́ odò. The Bayelsa State Police Command said an off-duty police officer identified as Sergeant Akobo Lokeme has stabbed his colleague to death with a dagger knife over a minor misunderstanding. This was contained in a statement issued on Friday by the command spokesman, Asinim Butwat. Butwat gave the identity of the victim as Sergeant Sapele Eyerindideke concerning the incident which happened. And the writer on the court this week, a policeman stabbed colleague to death with dagger in Bayelsa. I wonder if the police are now using dagger or probably knife as one of the two in making sure that lives and the properties of Nigerians are being kept on tidy note. Even if he's not on duty. So now you mean ordinary police officer now becomes a mobile police officer with jackknife. I'm asking. Ẹ jẹ́ ká kọ́ lọ abala kejì gàrí ká lọ mú ìròyìn kan wá níbi tí a ti lọ sọ méjìdọ́lá sọ̀pọ̀ láàárọ̀ yìí ẹ má bínú iléeṣẹ́ ọlọ́pàá nítorí pé Yorùbá sọ pé tójú bá ń ṣe pé ó yẹ ká jọ ká fi wọn ojú kó lè mọ̀ pé òun ń ṣe pé ẹni tó burú mọ̀ ẹni tí ò gbé fún ló wá káàkiri kó lè rẹ́ni mú lọ́tà ní ìparí ògbìn yẹn lédè Yorùbá ẹ jẹ́ ká mú méjì lára rẹ̀ tó sọ̀rọ̀ nípa iléeṣẹ́ ọlọ́pàá gangan àkọ́kọ́ eléyìí tí wọ́n dá ayọ̀ dúró tó ń gbọ́kọ̀ bọ̀ wọ́n mú òun àti àbúrò mọ̀mọ́ rẹ̀ nítorí pé ó lọ gbé láti pápákọ̀ òfurufú ní ìpínlẹ̀ Èkó nígbà tí wọ́n máa rí wọn lọ ní ọ̀daràn ní kí ni tí wọ́n rí tó fi pè wọ́n lọ́daràn ẹ̀yìn náà wà náà tó ń yìnbọn àwọn agbébọn káàkiri kí ni tó rí lẹ́yìn òrẹ́yìn wọ́n wá bẹ̀rẹ̀ sí í sọ ọ̀rọ̀ pé ká máa gbé yín lọ sí àgọ́ ọlọ́pàá wọ́n sọ di búrẹ́dì tó ná 500,000 lẹ́yìn yẹn wọ́n ṣáà dúnàdúrà títí tí kò ní o ṣe kò gbà ìwọ náà ò ṣáájú 60,000 ọ̀yà sanwó POS. It is a shame. Similarly, Joseph, there is an area in Lagos State called Mel. Bẹ́ẹ̀ni. An ordinary paper naira note of 100 naira quality. Not even pandemonium. The police warden officer stabbed to death. The tricycle. 100 naira. Nigerian police personnel. Even the office of the IGP. What are you doing?
Even the DPO of Meron Police Station Command, what are you doing? Àbí wọ́n sọ fún wa pé àwọn ò tí ì gbọ́ parí. To my amazement, the policemen at Meron Police Division claimed that the warden officer that stabbed to death the tricycle operator is a known is an unknown traffic warden personnel. Ghost worker. Tó bá ti tásìkò yìí láti máa ń mọ ẹni tó ṣẹ̀ mọ́ ló máa di pé kò sí lára wa. Tricycle operators went on protest, peaceful protest, with the remains of the stabbed to death tricycle operator to the police station. The next thing the police personnel did was to open fire on them. Stray Bullet had to kill a falconizer doing his own job to make ends meet. Àìjẹ́ ìkúrú kó tán ẹnìkan tún gbọ́wọ́ rẹ̀ agbẹ́yìn wá pé wọ́n ti pa o agbẹ́dọ́dọ̀ yín ẹgbà wá ọ̀kan lára yín bí ò bá tiẹ̀ ṣọ̀kan lára ìjọ ọlọ́pàá náà kọ́ káwá sọ pé ó ṣẹlẹ̀ ń gbòòrò tá a gbé wá ṣé ẹ̀ lè dá sí. Viewers, you can imagine between Imo State and Lagos State. You traveled and drove to Lagos State from Imo State. On your way back home to Imo State, you can recount the police checkpoints you've left behind. Lágbára. Getting to your state, police personnel stopped you, weighed you down, asking you to pay 500,000. 500. For what? For what? Later, the bargaining went on till 60,000 naira. 60,000. On what account? Alára ní Is gbára it for the uniform, or the type of the name, or the police head cap, or for the rifle, or for the bullets? I wonder. Èmi mọ̀ pé ìbéèrè kan á máa jàgùdù lọ́kàn àwọn aráalé tí wọ́n ń wò wá. Absolutely. Ìbéèrè yẹn ni wípé nígbà tí wọ́n wá mú un wípé afurasí apànìyàn ni yín o ẹ̀yin náà lọ́wọ́ nínú gbígbé bọ́n ṣé wọ́n bá ìbọn nínú ọkọ̀ wọn ṣé ẹ rí èèyàn tí wọ́n pa lẹ́yìn ọkọ̀ èwo lẹ rí tó jẹ́ àmì torí èmi mọ̀ dáadáa wípé ká sọ pé ṣe ni wọ́n bá rí nǹkan tó jẹ́ nǹkan òfin nínú ọkọ̀ wọn wọn ò ní gbowó yẹn mẹ́rin wọ́n rù wọ́n ó yá ó di àgọ́ ọlọ́pàá láti ibẹ̀ ó di ilé ẹjọ́ ṣùgbọ́n nítorí pé ẹ̀rí ẹ̀sẹ̀ àwọn fẹ́ kẹ̀sùn sí wọn lẹ́sẹ̀ ló fi di pé ó yá ẹ̀jẹ̀ ká bẹ̀rẹ̀ sí náà tí ẹ sọ pé ẹ gbọ́ 100,000 ẹ gba 200,000 ṣé ìṣẹ̀lẹ̀ bí ní báyìí owó oṣù tíjọba sì ń sọ fún wọn ó tó o torí àwa mọ̀ pé ìjọba àpapọ̀ ó ń ṣiṣẹ́ takuntakun iṣẹ́ wọn àwọn náà káwọ́ bọ̀tán wọn ò fọ ṣọwọ́ wọn lásán kórè gbọdọ̀ wọ́n ń ṣiṣẹ́ láti lè fún yín lówó kẹ́yìn náà lè jẹ nítorí pé tí ebi bá pa aláàbò èèyàn ó tán nìyẹn o èmi mo mọ èèyàn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ téèyàn ò gbọdọ̀ fọ́nbù sí o gbọdọ̀ ṣe fọ́ńtẹ́ sí èèyàn mẹ́rin ó bá ṣe fọ́ńtẹ́ sí ẹni tí ń bẹ dáná ọjọ́ tó bá ṣe fọ́ńtẹ́ tó bá ti ronú àtẹ̀pá yóò kàn gbọ́ lúbúlúbú sí kan olókun fún ẹ lóúnjẹ ó bá ṣe fọ́ńtẹ́ sí awakọ̀ rẹ apá bí lòun wà ìwọ ló wà níbí yóò kàn ṣe bí kó fẹ́ ya ọkọ̀ kan yóò fi ẹkọ́ tírélà ó di méjì bó bá ṣe fọ́ńtẹ́ sí ẹni tí ń tọ́jú rẹ olùtọ́jú ìṣègùn ọjọ́ tó bá ti kọjá yìí rẹ yóò gún yàn lábẹ́rẹ́ ẹkú àwọn tèmi mọ̀ nìyẹn lẹ́yìn yẹn ẹ̀ṣọ́ ọjọ́ tó bá ti ṣe fọ́ńtẹ́ sí yóò kàn ṣe lẹ́kùnlẹ̀ fún lèmi èwo wá ní ọ̀rọ̀ yìí tí kì í ṣe pé wọ́n ṣe fọ́ńtẹ́ o báwo ló ṣe wádìí tó fi di pé 60,000 naira ní tẹ wá padà wá fẹnu kò sí 100,000 owó náírà ló fẹnu kò sí láti 500,000 naira ibo là ń bá ọ̀rọ̀ yìí lọ́bọ̀ láfẹ́ báyà rájá tọ́ ẹ jẹ́ amẹ́nu kúrò lórí ìyẹn ká lọ sórí ọlọ́pàá tó tún gún ọlọ́pàá ẹgbẹ́ rẹ̀ pa ó tún wá fẹ́ sá lọ ẹ gbọ́ wọ́n ní olóko olóòlù òfin kìíní kan lẹ̀ tó bá padà dé náà kan ẹrù ẹ náà kan ní kíní ìkíní ẹni níbo lóun fẹ́ sápò ní ìpínlẹ̀ Bayelsa ó ti ríṣẹ́ mi. Even Joseph, they could say he's an unknown police officer. Wọ́n ti ẹ̀dá akọ rẹ̀ ọ̀dà akọ rẹ̀ wọ́n wá ló fẹ́ sá lọ ó ti fẹ́ sá lọ láti Bayelsa. You can imagine. lẹ́yìn ọ̀rẹ́ yìí nínú ìròyìn yẹn a gbọ́ pé wọ́n gbé lọ fojú balẹ̀ ẹjọ́ o ìròyìn yẹn ò tí ì kó tó ẹ gbé yẹ̀wò ẹ wádìí rẹ̀ wò kẹ́ ẹ mọ̀ pé lọ́gbọ́lọ́gbọ́ ń bẹ ńlẹ̀ wàhálà ń bẹ ńlẹ̀ yóò bá sọ pé tí ọmọ àlè ilé kan ò bá tí ì dàgbà nílé yẹn ń tòrò ọjọ́ tó ọmọ àlè ilé yẹn bá dàgbà ilé yẹn ò ká tòrò mọ́ nǹkan tí ń ṣẹlẹ̀ nínú àgọ́ ọlọ́pàá nínú iléeṣẹ́ ọlọ́pàá ẹ wá kàn ṣe sí kó má lọ jẹ́ pé àwọn ọmọ àlè tẹ́ ẹ gbà sínú iṣẹ́ ọlọ́pàá ló ń da omi àlàáfíà ìlú wa rú àwọn gan wọ́n lè máa kóbọn fólè wọ́n lè máa kóbọn fáwọn agbébọn ṣérú àwọn tó ń gún ìyàn pa káàkiri ojú ọ̀nà
tí wọ́n ń dèbú àwọn èèyàn tí wọ́n ń gbowó lọ́wọ́ wọn káàkiri ṣáwọn lọ́lọ́ àwọn èèyàn ò lè fún lówó kọ́bẹ́ ipò yẹ bá wa gbébọn láti àgọ́ ọlọ́pàá yín afẹ́ lò kásáré yá lò ká dá padà ẹ lè gbébọn ti ẹ̀gbọ́n fún yàn láti lọ lò kó sọ pọ́jọ́ yàn òun ò sí ń diṣẹ́ ẹ jẹ́ aṣọra o ẹ fura o pàǹsá ò fura pàǹsá já síná àjà ò fura ohun làjà fi jiyàn bónílé ò fura olè oko ẹ fura ẹ jẹ́ afura ó ń bọ̀ àwọn làádẹ́ẹ̀dẹ́ láàrin rí jù báyìí lọ lábalábí tí àwọn yìí ẹ jẹ́ àmà gbìyànjú àti máa dágbére rẹ̀bílà dágbére kémi náà máa sọ̀rọ̀. Thank you so much for being part of the program this morning. It's been wonderfully well that you guys are always there to watch our programs on BGI TV, Baba Gbagede Imo TV. On this occasion, we shall meet again next time on Monday morning. I assure you it's going to be splendid. Enjoy your weekend. My name is Rabi Lalawa. Ó ṣe yí bíi pé èdè Gẹ̀ẹ́sì àti Yorùbá la mú pọ̀ lónìí àbí ẹ ti ń gbádùn Yorùbá mọ́ Yorùbá ẹ dẹ̀ ti gbádùn èdè Gẹ̀ẹ́sì àti Yorùbá mọ́ra wọn náà tẹ́lẹ̀ a ní ká máa ṣe láńlá ìbọ̀ nígbà èèyàn bá jẹ ìrẹsì títí tó bá yá sùn yóò fẹ́ jẹ́ bàdíẹ̀ ẹ ti mọ̀ pé ẹyẹ wà kì í fapá kan fò la ṣe ní ká ṣe lóní ìbejì búrẹ́dì ìbejì gan ti ẹ̀wà nígbà ayé kan ara búrẹ́dì ìbejì máa lẹ̀ pọ̀ mọ́ra wọn. Ó kù kì í kù títí kó má níbi àti fàáwọ̀ odò kì í ṣọ̀ṣọ̀ṣọ̀ kó má lè orísun ìgbé tí ń dágbére ilé báyìí nítorí pé tá a bá gbá ilé tá a bá gbà ta àtọ̀ báyìí là á darí rẹ̀ sí ìrìn àjò ní dòdòdò kó nílé ó má relé èmi relé bàbá tó gbé lọ́mọ ó tún di ìgbà míì tá a láǹfààní àti pàdé lórí ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà àti ìròyìn àgbáyé Adéolú Damilola Joseph ló kọ ẹ gbádùn ara yín. BGI TV yìí mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV yìí mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para àjànà kú kọjá mórí nǹkan fèrè bàbá rere káwí parí BGI TV we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde. Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà àwọn ètò tó ké pọ́pọ́ flẹ̀ má yí kúò ń bẹ̀ má gbé kúò ń bẹ̀ máa jẹ̀gbádùn ẹ̀ lọ BGI TV Bàbá Gbàgede Ìmọ̀ TV Èdùà Òkè ló dirí ẹwà fákòkò o bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀ ẹwà rẹ̀ àkàlẹ̀ àkà oko ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +234 70 38 22 61 60 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà 070 38 22 61 60 BGI TV Bàbá Gbàgede Ìmọ̀ TV ọ̀gá ni kọ́ń láwùjọ kúta. Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.